ṣe kó gbérí aláwọ̀ kó bù gógóró ó gbérí olùyìn ọ̀pọ̀ rẹ̀kẹ̀ mọ́lẹ̀ ikú máa gùn jọlú àwọn lọ́lẹ̀ gírógó. àdó ìyógun láàrin sóyìn káàdó bá yógun láàrin sóyìn ẹ̀sùn pálá lórí èlé ọmọ akó gìrìgìrì ìbọjà o. àlejò kan bá ti alẹ́rìí lùgbì ọ̀pá òrìn àsìkò lérì kẹ́ ẹ bọ́ra sílẹ̀ kẹ́ ẹ para igi ayé o. ọmọ olópópó bíbẹ́jú òkan bá ti gèdè ibò ọmọ aṣọ́rò kèrò ìgèdè yá o èrò ìgèdè ò tí ojúmọ́ péréte. òkè ìsúlì kànjá rókè òyìn fín ọmọ wa o ọmọ ẹkùn o ọmọ òkè sún ọ sórí rè ọ̀kúntáyé yẹ̀sù yìnyín mi bọ̀bọ̀ jóyè o ìbọ̀bọ̀ ijó ta èrú kùkù ìbọ̀bọ̀ ijó rọ́gẹ́gẹ́ èyí kan tún má lálẹ́ bẹ̀ náà ipò tá ẹ ṣí.